mo sọ fún ẹgbà yẹn. bọ́ẹ̀ padà wá. Bọ́dọ̀. Ó fẹ́ máa lá mi iṣẹ́. Irọ́ ni o. Ó fẹ́ máa rú èmi kó mọ gbá kó máa kó fún mi àti kájọ wọn. Bọ́dọ̀. Ó wá lè sọ fún pé nǹkan tó wà lábẹ́ ò lè ju kékeré lọ. Adé ń gbọ́ kódà kí ni ẹ̀ kò sí ẹ̀sìn ẹ̀rẹ́ tó kéré sí mi. Wọ́n sọ fún pé àtàwọn bá bẹ́ẹ̀ ló máa ń gbà. Abalagba bẹ́ẹ̀ lèmi gbé mo sọ fún mi kó mọ̀. Mo sọ fún kéré kan. Ó fẹ́ máa fọ́ ẹ. O lè fọ́ mi. Ó fẹ́ máa rán ọmọ. Fẹ́ mú yàrá yẹ. Mo fóun kéré sí mi náà gbọ́ kan. Ó kàn wọ́n báyìí pé ìwọ kéré jàre àfiẹ́lẹ̀. Ó ga o nínú ayé náà. Ó yàwọ̀ ni. Ẹ̀gbọ́n mi. Kí ló ṣẹlẹ̀? Ibi tí mo ti ń kọ́ṣẹ́ tíátà yẹn. Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Wọ́n ní plan fún mi. Àbúrò mi ò ti ṣọpẹ́ ọmọ ẹgbẹ́ ṣàbáyé ni. Bá jẹ́ kó fẹ́ gbé mi travel àti ọlọ́run bá ṣe pé. Má fẹ́ nǹkan sábà. Ó ṣé àbúrò mi ọmọ ológo. Wọ́n gbọ́ travel fi àjẹ wa ni. Pọ̀lọ́. Ìyá gidi wọ́n là máa bá tiwa jẹ́ ní báyìí tó bá ti rí wọ́n là máa dènà dèmí wọ́n máa dùn mí. Irọ́ ni o. Ajé nǹkan tó sọ nìyẹn wà. Àbúrò mi ṣó fọ́ ni. Ẹ̀gbọ́n mi mo fọ́. Mo fọ́ o. Àbúrò mi máa fọ́ mi. O lẹ́ni tì ní. Bí kéènì. Yóò kì í gbẹ́. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Bí àṣà mọ́. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Bí túmọ̀ ní dè. Mo la tún já sí ẹ̀gbọ́n mi ṣé ẹ ti ń ṣoògùn ni kò yé mi. Bí lé wọn pa. Kí ló ń lè. Ṣá wọn pa. Aluwo. Mi ní kankan gbọ́dọ̀ tún kí lè. Já wọn láyà. Kí ló ń já? Ọ̀gá mi ní kankan jàre ẹ̀gbọ́n mi bọ́ lẹ́bẹ̀ẹ́. Àbúrò mi ò lókìgbẹ́ ò lákàmọ́. Lẹ́yìn ṣẹ̀gbọ́n. Kí wá lòun wá lọ rí kú ti pa ẹ̀nẹ̀. Kí ló fa kú náà wọ̀ ẹ̀gbọ́n mi bọ́ lẹ́bẹ̀ẹ́ jàre kí ni mo máa táwò tẹ̀ bọ́ lẹ́bẹ̀ẹ́. Ṣé ó fẹ́ máa fún mi lóhùn ní jẹ́ kí n fún ẹ láwọn ògèdè kan. Ìyá mi rúgúdú ìyá mi rúgúdú níbi tó ti ń gbé yẹ. Ó mi ọ̀sán pọ̀ mo lè fò kúrò bíbá yín sí. Ẹ̀gbọ́n mi bọ́ lẹ́mu lẹ́ni sí yẹn kí ni kí ló máa gbà ń sọ̀rọ̀ kan fẹ́ lu ẹ̀ ń pé ìyá yín dúdú ìyá yín rẹ̀bẹ̀tẹ̀ lélẹ̀. Ṣé o doubt mi ni? Ṣé ẹ ti ń iṣẹ́ ṣoògùn pọ̀ lọ́wọ́ mi. Ṣé ẹ ti ń ṣoògùn mágbó ni ẹ̀gbọ́n mi iṣẹ́ yẹn pọ̀ Ọlọ́run. Ẹ̀gbọ́n mi bọ́ lẹ́jàre.